Ule. Hello. Hello. Hello, mommy. Apo ojo meji. Oh, ojo kan pelu o. Okay. Mo ti wa nlerun le lati ataro ti mo ti di mo ti duro lugba ti mi o ri. Emi si lo. Se lo to. Ah, mi o si le ni mo sare lo sodo awon ore mi lo se faje osan. E wa pe se ti e pe rowo mi gan nu re ni. Owo eke mi o rowo e o. Owo awon ti mo mo ri nu ke rowo awon ewu agbo wa. Owo awon ejo lori epo ateyin lajo npe nu le pe mi rowo e kankan o. Okay. E rowo mi. Ti mo ti tera mi si faji. Mo ti gbe rice nu kon board mi ti je o. Ojo rice abi kilo mi. Ah, happy death ha five. Happy death and advice. My brother, you are welcome once again. Happy death and advice.